fi oyo ko so lamo odidi ilu oyo bala fi papa se ase ase ala fi oyo odabo asetan fa subhanallazi la yamutu itimba wi ohun la bege lodo ala fi oyo iyan ti digba kan tala fi tanyan aruko se wo ẹyin tẹ lalaba wo ninu ile ẹ ṣe wo eriyi daru atalaba o fa subhanallazi la yamutu ẹyin tẹ lorugbo wo ninu ile ẹ ṣe ere ni eriyi pẹlu olugbo wo tẹ gbele fa subhanallazi la yamutu
Oh, what can I say? What my word? Ah, if you tell you blue, you know my job. The very cocoa, look you would have. What do you know? Where are you? Wama, elbow, wama, and four family, what you know by two girls, you got to get it. As for a series, that's your young. Inna Allah khabirun bima ta'amaluna. Inna Allah khabirun bima ta'amaluna.